Start. On Steve vient l'aider. Regarde. C'est quoi? That's it. So, what's the job? Oh, piston, allez. Oh. Vas-y. Vas-y, job. So, méjì tó jẹ yẹn. Méjì tó dání. Àwọn nọ́ọ̀sì náà ojú àwọn nọ́ọ̀sì tẹ́ bọ́n. Gbogbo ẹ ti bọ́n. Àti yọ́nsìn, wàhálà ni. A ti try láti yọ. Mo tún mọ̀ pé tá bá débi bọ́ọ̀lù ẹ̀sìn, ayẹ̀ tí wọ́n máa try láti máa yọ́nsìn. So, ní àwọn nọ́ọ̀sì. So, and some other things, I want to see, I want to see cover no nose, but pump pata pata. You go and see on nose, but pump. Back cover see in on Joe. Back cover see in on Joe. So, and some other things, so I'm so pump and for you. So, vaccine really rising. So, very vaccine is equal to the battle share and mash. More cover can shall see not general vaccine. So, my loss of my money that you are working, I know my working. So, my extend the shot. So, I'm going to video. So that have to let's go and put the robot line pé àwọn rush lánàá mo fi ṣe kíni so èyí tí mo lọ get láàárọ̀ yìí sílẹ̀. Video. Okay. Something like this by time device. So bien c'est une device. C'est une KGL. KGL. So on dit à la coque ici. À la coque elle est là. Oui. So on se dit il est là où tu es. Ton un tu vas passer là. So on se dit so piston on se dit mettre bien c'est la possibilité. So on met bien là. On met bien là il tombe. Tá bem. Bota no cap. So sleeve ele vai. Sleeve ele. Não sleeve ele. Não fica. Gasket ele, né? Vale piston ele. Vale meta bem ele. Vai coice. Bom. So. Let's go. Não piston ele tá chegando. Vai o vídeo ele. Assim. Assim mesmo. So. Let's go. Não vou chamar o time do Fembra. Não. Injector àti gbèsè ìdè nígbà tá a bá gbèsè tá a bẹ tọ́ni wọn máa jọ time láti ọkọ̀ bí jẹ́ pẹ́ẹ́sì bàbá ọ̀hún náà zọlẹ̀ àti kùn sí máa ń pété bí ẹ ṣe wà lẹ̀ àti kùn sí bàbá ti gbèsè nígbà máa tó tẹ̀sí. wàá fẹ́ change on gasket. So what's in the center and the ma cross check it was the data. So on fait un avait change. Toi la change. Ni pas tête. So je vais dans la tête de so tu as fait tâche. On a des j'ai pas il est ma wa. C'est ça. Hey, Olúwa, c'est malade dans le but. Comment pas? C'est ça va pas. Le quoi c'est Canada. A ti ń fi àwọn sí wa wọ́n ṣe àlàǹkó sí báyìí sí. Lẹ́yìn yẹn a máa fi iná tó ṣe sí oúnjẹ. Start.